babaláwo mẹ́ta babaláwo mẹ́fà ọ̀rọ̀ tí ẹ bá mọ̀ tí wọ́n lè mọ̀ tán babaláwo ni wọ́n ké sí ti yanjú rẹ̀ adíbá fún olúgbòdì ọ̀rọ̀ dìgọ́rọ́dí ogun tó ní òní fẹ̀síṣẹ́ ogun tó ní òní fọkànṣẹ́ ilẹ̀ fi túmọ̀ wọn túmọ̀ kó túmọ̀ kó túmọ̀ bí gbogbo wéèlé ọ̀pọ̀ sẹ́ ọ̀pọ̀ sẹ́yẹ̀ sẹ́yẹ̀. ó ṣe bá wá yìí mú òkú ẹyẹlé méjì kan fún wọn. bàbá sì ti lè sọ ẹ̀yà lẹ́yìn rẹ̀ lẹ́jọ́ lórí kókó nù. kọ́kọ́rọ́ lásán la mú wá fún yín. irú kọ́kọ́rọ́ wo gan-an. kọ́kọ́rọ́ mọ́ṣúárì sorry kọ́kọ́rọ́ intercontinental. ilé owó. a lè jà yín bẹ́ẹ̀ ṣe sẹ́yìn. bí mo ṣe fọ ọlẹ́rìn yìí. bẹ́ẹ̀ ni. tí bá ṣe náà nǹkan. àáyá yìí. tí bá ṣe náà nǹkan. àáyá yìí. ẹ lè ya gbogbo ẹ̀. bẹ́ẹ̀ ni. ẹ̀yin kọ́ lè yànda fún àwọn idiot àwọn dàgìnì dọ́rọ̀ méjì kan kọ́ máa kó àwọn ọmọ yín jọ lọ́jà. wọ́n á èmi pè yín pé kàrá bẹ̀rẹ̀ sí ní make millions. ẹ̀yin fi pé 1,000 naira 500 naira ẹ̀ ló pè yín right. ayé létí ìdúre ìdúre létí ṣùgbọ́n gbogbo owó tó ń rogún sí mi lọ́wọ́ àwọn ọmọ yín mo fi ń tọ́jú ló fà á lọ. sáwọn ọ̀rọ̀ tó bí tó lóòbí mọ́ àwọn ọ̀rọ̀ ọgí lóbí ló lóòbí mọ́. ìgò tí wà bẹ́ẹ̀ o a lè ṣe wèrè fún wa kálá gbọmọ wa lórí. òbí lójú ẹjọ́ olùjẹ yín ni àbáwọn ilé ìwọ wèrè ni. èmi á tó dé level tí wọ́n á fi paint fún Obama. ìyá mi kí ló dé tẹ́ fi fẹ́ pa wá. ẹ ní ìrọ ẹ fi méjèlè sínú oúnjẹ tá a jẹ. ẹ dákun ẹ jẹ́ ó dà ẹ jẹ́ ó fún ẹ ṣàánú mi. bọ́lá ọmọ bọ́ọ̀. ọ̀rọ̀ rẹ̀ lọ́kàn ipá wù mí jọ ìwà ẹni mímọ̀ tó o bá rí mi ṣé o mọ̀ mí ni àti pé pàápàá tó o bá mọ̀ mí ó ní tó o lè fi mí ṣe ni. èyí náà mọ̀ pé ní iléeṣẹ́ wa àgẹ̀rẹ̀gẹ̀ jíjẹ